olówù òdúró máa jí fẹ́ pẹ́sẹ́rẹ́ o. Òwú kì í jà wọn kì í rọ́rọ́. Àwí mẹ́nu kúrò ní tòun lé bàbá tó bí ọlọ́mọ gangan. Àsùnkú gbàdé ní bàbá tẹ̀yìn. Ẹ̀yin ló máa fi rọgbóyè lé bàbá tó bẹ́yìn lọ́mọ gangan. Èrò tí ń lọ sówù ẹ̀ tí ẹ̀ parinda. Òwú lẹ́rìn wọn kú wọ́n ń dáwú kú. Èmi ò máa rẹ̀ èèyàn tó bùrẹ̀wà nílẹ̀ òwú. Nítorí bẹ́wúrẹ́ wọn bá bùrẹ̀wà ẹbọ ni bàbá yín fi ṣe. Àgùntàn kan bọ̀ lọ́jọ́ bó bá gùnrẹ̀wà ẹbọ ni bàbá yín ti ṣe. Mo wá ní bódìdí èèyàn bá bùrẹ̀wà nílé bàbá tó bẹ́yìn lọ́mọ gangan ọ̀rọ̀ ni ó gbé. Nítorí ọ̀rọ̀ ní dún wọ́múwọ́mù. Ọ̀rọ̀ ní dún wọ́múwọ́mù. Béèyàn bá dún wọ́múwọ́mù ó sọ̀rọ̀ ìjẹni nínú ilé bàbá tó bẹ́yìn lọ́mọ gangan. Ọmọ olówù òdúró máa jí fẹ́ pẹ́ṣẹ́